Yo! Hello guys, welcome to our YouTube channel. Have fun, relax, and get ready to study your indigenous language naturally. Oh yes, and don't forget to like, share, and subscribe. Hello, people. Good morning, good afternoon, good evening to everyone watching me for the first time or you've been on this channel long before now. Welcome to my YouTube channel, wherever you're watching me from, all over the world, according to your GMT zone time. I really appreciate you. I commend you for coming online to watch me live and direct in this particular class called Yoruba language class. What we are doing here, we're teaching no other language than Yoruba for beginners. Whoever who want to learn Yoruba, either you are an indigenous Yoruba or you are married to a Yoruba person, male or female, this class belongs to you. Or probably you are studying Yoruba language as a course in the university. This also is very good for you. You will learn a lot from us. I was born, brought up in such Yoruba nation. So I really, really thank you for taking out your time and be with us on this class. This happens to be lesson 6, Yoruba language lesson 6. So in case you are just seeing me for the first time, I will be advising you that this class is not, this lesson is not for you at this particular time. You need to please come out from this class, go to our beginning of the class. That's introduction. We talked about why you should learn Yoruba, the characteristics, the reasons, and the rest of that. So we advise you should go to that particular one, move to lesson 1, 2, 3, 4, 5 before you get to lesson 6, which we are right now, so that you will not be wasting my effort and you will be learning in the right direction. I will appreciate it. Thank you once again for joining me in lesson 6. And if you are the type that have been on this class from day 1, then this is the best one for you. And if you haven't learned so much from the past lesson, I will also advise you to be your good reason to play the video over and over, learn very well, bring out your paper, your pen, and study hard. Parents, please make sure that your children, play the video over and over, learn before they go to the next class. And if you are the one parent who is learning, do the same thing as well. It will do you a lot of good. There's no point moving to the next lesson when you know nothing about the lesson you are learning. So you need to play the video over and over, learn it, understand it, process it before you move to the next lesson, and do the same thing until you grab everything. Otherwise, you're not learning anything. Don't watch this YouTube channel of mine like you're watching a movie. See yourself that you're in the class. And if you don't learn the topic of the teachers very well, how do you move on? How do you sit for your test or exam and pass? So please bear it in mind. This is very important. That's why you see me with a writing board here and a pen. Otherwise, I will just be talking to you guys and then interpreting it somehow and get out. But I'm so passionate about you learning in the right direction and taking out something great out of this particular class. That's the reason why I take out my time from the busy schedule I am. So please, it is very important that we are serious when we are in this class. Thank you so much
Really appreciate you. And now I'll be speaking Yoruba language to you. Ẹ káàbọ̀ sí inú ẹ̀kọ́ ti Yorùbá. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú ìrọ̀lẹ́. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ yín lélẹ̀ ní tẹ́ fi ń wò wá ní káàkiri gbogbo àgbáyé, màá rọ̀ yín, màá bẹ̀ yín kí ẹ jọ̀wọ́ kí ẹ jáde kúrò nínú ẹ̀kọ́ èdè Yorùbá tí a ṣe lọ́wọ́lọ́wọ́ yìí tó jẹ́ ẹ̀kọ́ Yorùbá ti ìkẹfà. Kí ẹ bá wa lọ sí ìbẹ̀rẹ̀ tá a fọ̀rọ̀ jómi tó rọrọ̀ nípa ohun tí ó jẹ́ kí a máa fi kọ́ ẹ̀kọ́ Yorùbá. Ìdí pàtàkì tá a máa fi kọ́ ẹ̀kọ́ Yorùbá, a ti sọ̀rọ̀ yẹn náà níbẹ̀rẹ̀ fún àwọn ẹ̀kọ́ fún àwọn tí ó ṣẹ̀ ń bẹ̀rẹ̀ ẹ̀kọ́ yìí. So àwa lọ sí ẹ̀kọ́ kìíní, ẹ̀kọ́ kejì títí dé ẹ̀kọ́ karùn-ún tá a máa fi wá bẹ̀rẹ̀ ẹ̀kọ́ kẹfà yìí. Tó bá sì jẹ́ pé o ti ń ṣe ẹ̀kọ́ yìí láti ìbẹ̀rẹ̀ títí débi tí a wà yìí, ẹ̀kọ́ tí èní ti tìrẹ ni. Tó bá sì jẹ́ wípé o rí àmì ìdánilójú nípa ẹ̀kọ́ tí a ti ń kọ́ láti ìbẹ̀rẹ̀ wá, màá rọ̀ yín, màá gbà yín. Kò sí nǹkan tá à ń ṣe nínú ẹ̀kọ́ ti ilé tí a bá mọ ilé tá a ti ń kọ́ bọ̀. Ó máa dára kí àwa òbí ká sọ fún ọmọ wa kí wọ́n máa tẹ YouTube fídíò yìí nígbà gbogbo, ká kọ́ gbogbo nǹkan tí ó bá wà ń bẹ̀ ká tó máa lọ sí ẹ̀kọ́ tuntun tẹ̀lé. Àìjẹ́ bẹ́ẹ̀, nígbà tí a kàn ń dára wa láàmú ni o, tá a kọ́ ẹ̀kọ́ kankan. Kò dẹ̀ sí nǹkan tí mo fi wà mí báyìí. Ó ní pé ẹ rí pé a ní pátákó tá a fi ń kọ ìwé bí, torí kí a bá lè ní ẹran pé a wà nínú ẹ̀kọ́ ti Yorùbá, kí a bá lè ṣe kí ni, ká lè máa kọ́ ẹ̀kọ́ yẹn bó ṣe yẹ kó ká kọ́. Tí ó ti yé wa báyìí sí. So tí a bá mọ nǹkan tí à ń ní àwọn ti ẹ̀kọ́ ti tẹ́lẹ̀ ká tó dé báyìí sí, nígbà tá à ń dára wa láàmú ni o. Tó bá dẹ̀ jẹ́ àgbàlagbà la jẹ́ náà, tó bá yẹ pé a kọ́ ẹ̀kọ́ yẹn bí ó ṣe yẹ kó jẹ́, ẹ jọ̀wọ́ ẹ bá wa máa tẹ fídíò yẹn nígbà gbogbo tá a máa fi mọ gbogbo nǹkan tó wà ń bẹ̀ ká tó di pé à ń lọ sí ẹ̀kọ́ tó tún tẹ̀lé. Ó pa dandan ká ṣe bí mo bá ṣe sọ, kí èmi fún ara mi náà bá máa dààmú ara mi bí, kẹ́yìn náà fún ara yín kẹ́ lè kọ́ ẹ̀kọ́ bí ó ṣe yẹ, bí ó ṣe lọ, kẹ́ lè yè kúrò nínú ẹ̀. Ẹ jọ̀wọ́ ẹ jẹ́ ká ṣe nǹkan tí ó yẹ ká ṣe, ká bá lè ní àmì ìdánilójú fún nǹkan tí à ń ṣe níbí. Ṣó ti yé yín sìn? Gbogbo tá à ń ṣe ń báyìí, nígbà tí èèyàn fi àsìkò tí ò ní tó fi ń gbìyànjú ni láti fún àwọn èèyàn àwọn ògo wẹrẹ ní ọjọ́ ọ̀la, ní ọjọ́ iwájú. Ṣó ti yé yín sìn? So ẹ jọ̀wọ́ ẹ má jẹ́ ká dààmú ara wa púpọ̀ jù. Ṣé ti gbọ́? Ọlọ́run Elédùà á jẹ́ kó júṣe fún wa. Ọlọ́run Elédùmarè á jẹ́ kó júṣe fún wa bí a bá ṣe ń tẹ̀lé ní ṣísẹ̀ntẹ̀lé. So ní ẹ̀kọ́ tí ó kọjá, a bẹ̀rẹ̀ 1, 2, 3 ní èdè Yorùbá. In the last lesson, that's lesson 5, we started 1, 2, 3 in Yoruba way, in Yoruba language. That was how we started. And we ended it at number 19, move on to 20, but I gave us an assignment that we should find out what 20 is called in Yoruba. So today we're going to move on to that 20. We'll be proceeding. That's why I wrote here how to proceed to 20 bigger number in Yoruba language. How to proceed to 20 bigger number in Yoruba language, and so on and so forth. Here,
ní èdè Yorùbá. Báwo ni a ṣe ń pe èdè 20 ní Yorùbá? Ìpè láti 20 ní èdè Yorùbá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So on and so forth. Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìpè láti 20 ní èdè Yorùbá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣó ti yé wa? So, ní èní, a máa bẹ̀rẹ̀ láti 20 àti bí a ṣe ń pè ní èdè Yorùbá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ lórí 20, 21, 22, 23 like that. So tó bá yẹ pé o ṣe darapọ̀ mọ́ wa nínú kíláàsì ti èní, nínú ẹ̀kọ́ ti èní, wàá mọ̀ pé kò ṣe ibi tí 20 kọ́ láti bẹ̀rẹ̀, láti 1 láti bẹ̀rẹ̀, ọ̀kan. So máa lọ bẹ̀rẹ̀ bẹ́ẹ̀, ọ̀kan, èjì, ẹ̀ta, ẹ̀rin, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ká fi dé ibi tá a wà ń sìn tá à ń pè ní 20, ogún. Tó ti yé wa? So ẹ jọ̀wọ́ ẹ jẹ́ kí a padà síbi tí àwa ti bẹ̀rẹ̀, kẹ́sẹ̀ wá bá wa níbi tá a wà ń sìn. Let us go back to where we started from, and then you meet us here where we are right now. That is the way to learn. You learn from foundation and build like that. That's the best way. Please, ẹ máa mú ìwé àti gègé yín wá síbí láti lè máa kọ gbogbo kìíní sílẹ̀. Ẹ lè ṣe kíni, ẹ tún máa kà ní pẹ̀sẹ̀. Tí ó bá dẹ̀, tẹ́ bá dẹ̀ mú ìdání, well, tó bá ti ní ààyè fún íńtánẹ́ẹ̀tì, ó máa yé yín láti lè máa play ẹ̀ over and over. So nísìn, ogún, that's 20, ó ní à ń pè ogún ní èdè Yorùbá. 20, ogún, O, G, U, ní, ogún. O, G, U, ní, ogún. 20. 21, ọ̀kànlélógún. Ọ̀kànlélógún. O, K, A, ní, lí, E, lí, O, G, U, ní. Màá tún pè lẹ́ẹ̀kejì sí. O, kí, A, ní, lí, I, E, lí, O, G. Ẹ má bínú. Ó ti ń dààmú èdè òyìnbó. Ẹ má bínú. Màá tún pè lẹ́ẹ̀kejì. O, kí, A, ní, lí, E, lí, O, G, U, ní. Ọ̀kànlélógún. Ṣó ti yé wa o? Ọ̀kànlélógún. 22, èjìlélógún. Èjìlélógún. E, G, I, lí, E, lí, O, G, U, ní. E, G, I, lí, E, lí, O, G, U, ní. Èjìlélógún. Èjìlélógún. Ṣó yé wa o? 23, ẹ̀tàlélógún. Ẹ̀tàlélógún. Tí, A, lí, E, lí, O, G, U, ní. Màá tún pè lẹ́ẹ̀kan sí. Tí, A,
lí, è, lí, ó, gí, ú, ní. Ẹ̀tàlélógún. Ẹ̀tàlélógún. Ṣé ó yé wa o? 24. Ẹ̀rìnlélógún. Ẹ̀rìnlélógún. Rí, ì, ní, lí, lí, ó, gí, ú, ní. Màá tún pè lẹ́ẹ̀kan sí. Rí, ì, ní, lí, lí, ó, gí, ú, ní. Ẹ̀rìnlélógún. Ẹ̀rìnlélógún. Ṣé ó yé wa o? Ta ló lè pè lè fún mi? Bóyá ẹ lè gbìyànjú. Ó pa yín lẹ́rìn náà. Ok, ẹ jẹ́ a tẹ̀síwájú. 25. Àrùnlélógún. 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 Ẹ má bínú, àrùnlélógún. Rí, ú, ní, lí, lí, ó, gí, ú, ní. Rí, ú, ní, lí, lí, ó, gí, ú, ní. Àrùnlélógún. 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 Ṣé ó yé wa o? 26. Ẹ̀fàlélógún. Ẹ̀fàlélógún. Fí, lí, lí, ó, gí, ú, ní. Fí, lí, lí, ó, gí, ú, ní. Ẹ̀fàlélógún. Ẹ̀fàlélógún. Ṣé ó ti yé wa o? 27. Èjìlélógún. Èjìlélógún. Jí, lí, lí, ó, gí, ú, ní. Jí, lí, lí, ó, gí, ú, ní. Èjìlélógún. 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 Ṣé ó yé wa o? Ẹ ṣáà má bá mi ká lọ. Ẹ má bínú sí mi o. Sáwọn bá ṣe ń pe àwọn èdè yẹn lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Torí ẹnu yìí àwọn ètí lọ́gán. But a máa gbìyànjú. Ọlọ́run àti ṣì máa fún wa ṣe. Kó ba lè dára la ṣe wà níbí. So eléyìí báyìí sìn 28. Ó jẹ́ kí ni o? Ẹ̀jọlélógún. Ẹ̀jọlélógún. Jí, ó, lí, lí, ó, gí, ú, ní. Jí, ó, lí, lí, ó, gí, ú, ní. Jí, ó, lí, lí, ó, gí, ú, ní. Ẹ̀jọlélógún. Ó ti yé wa o? 29. Ẹ̀sánlélógún.
ẹ̀sánlélógún ẹ̀ sí à ní lí è lí ò gí ù ní ẹ̀ sí à ní lí è lí ò gí ù ní ẹ̀sánlélógún ẹ̀sánlélógún tó ti yé wa o gbà so 30 ta ló lè gbìyànjú kó pe ilé fún mi gbìyànjú náà mò ń wẹ̀ o mò ń dúró gbìyànjú kó pe ilé á dára fún ọ bó ṣe pé yẹn á dára fún ọ ò ní kí ni àmín tí n bá sọ pé á dára fún ọ wàá dá mi lóhùn padà pé àmín àdúrà mo ṣe fún ẹ I say God bless you. You say what? Amen. Now, 30 ni pé ọgbọ̀n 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 ọgbí ọ̀ní ọgbí ọ̀ní ọgbí ọ̀ní ó máa pe eléyìí papọ̀ gbí lélẹ̀ gí bí is gbí lédè Yorùbá kò tó bá ti di báyìí gbí la máa pè ní báyìí because bí ọ̀rọ̀ ṣe bí a ṣe ń pe ọ̀rọ̀ ọgbọ̀n ọgbí ọ̀ní ọgbọ̀n. Ó yẹ ká lọ sí 31. We're supposed to go to 31, but I have to give you that assignment. It's you that will have to find out that. That shows that you're learning. Find out what happened after 31, just like what happened after 20 here. You understand now? Up to 30. I've helped you up to that level. Now, you are growing. If you have been on this class for a while now, you know that you should be growing. That's the reason why I said you have to be playing this video over and over, knowing exactly what is going on in your head. Then that makes you to get more mature. You're no longer going to be someone that is just starting, but you know better now. So, and once you start knowing better, you should be able to help yourself at some point. And if you need me to help you, you leave it in comment section. Then we help each other. Do you understand now? So as it is now, that's the way it's going to be. So tí o bá fẹ́ kọ́ ẹ̀kọ́, bí mo ṣe ti ń sọ pé kó máa kọ́ ẹ̀kọ́ ní bí ó ṣe yẹ kó rí láti ìbẹ̀rẹ̀ títí dé sìn, kò ní pé kó kàn máa tàn YouTube yìí nígbà tó ń wo eré ìdárayá àbí eré ìtàgé. No, kò ṣe bẹ́ẹ̀. O gbọ́dọ̀ kọ́ ẹ̀kọ́ nígbà tó wà nínú ilé ìwé kó o mọ gbogbo nǹkan tí mo ti ń kọ́ ẹ pátápátá nínú ẹ̀kọ́ ẹ̀. A wá jẹ́ pé a wá túmọ̀ sí wípé ìwọ ń ṣe ọmọdé Yorùbá ẹ̀kọ́ Yorùbá mọ́ àbí èdè Yorùbá mọ́. So máa jẹ́ kó lè gbìyànjú láti lè gbé ara ẹ̀ sókè sí bó ṣe máa lè wá in tó ṣẹlẹ̀ sí 31, 32 and so on and so forth, just like bí irú eléyìí náà 21, 22 and all that. Wàá lè mọ nǹkan tó ṣẹlẹ̀ sí, wàá lè gbìyànjú. Tó bá jẹ́ pé ó ní àwọn ibi tí o fẹ́ kí n ràn ẹ́ lọ́wọ́, kó wá fi ọ̀rọ̀ sí comment section ti YouTube ti èmi. Àwa lè fọ̀rọ̀ jomi tó rọrọ̀, a lè gbìyànjú fún àwa bí mo ṣe fẹ́ nìyẹn. Mi kankan fẹ́ máa dà sílẹ̀ kó má tiẹ̀ kó lè rí bẹ́ẹ̀ o. Èmi ò kì í fúnyàn lẹ́jà kí n má kọ́ bí mo ṣe máa pẹja. I don't teach people. I don't give people fish alone. I teach people how to fish as well. That is the legacy I give to younger ones, and even my mates and everyone that is older than me. Do you understand now? So that is the way I was brought up, and that's the way I teach the younger ones coming. Okay?
So you have to learn and you have to know how to actually teach. Okay? Bí ó ṣe jẹ́ nìyẹn. So a máa gbìyànjú láti tẹ̀síwájú. Nísìnyí, a máa lọ sí, we'll just move on to 40 straight away. From 30, we jump to 40, 50, 60, 70, 80, 90, 100, and 101. Okay? So right now, 40 is what we are in. 40, báwo lè ṣe máa pè 40? Ó ní ogójì, ogójì, o, gí, o, jí, I, ogójì, o, jí, o, gí, o, jí, I, ogójì. 50, a ṣe máa pè 50, àádọ́ta, àádọ́ta. A rí pé mo pè ní mo fà á nílẹ̀, I drag it, I drag the a. That's why ló ṣe jẹ́ pé a méjì ló wà ńbẹ̀. Àádọ́ta, D, O, T, A, àádọ́ta, D, O, T, A, àádọ́ta. 60, báwo la ṣe pè 60 o? O, G, O, T, A, ọgọ́ta, O, G, O, T, A, ọgọ́ta. 70, A, D, O, rí, I, ní, àádọ́rin, àádọ́rin, D, O, rí, I, ní, àádọ́rin. 80, báwo la ṣe máa pè 80 o? Ọgọ́rin, O, G, O, rí, I, ní, ọgọ́rin. O, G, O, rí, I, ní, ọgọ́rin. Tó sì yé wa o? A, D, O, rí, U, ní, àádọ́rùn, àádọ́rùn, D, O, rí, U, ní, àádọ́rùn, ó ní 90. 100, ọgọ́rùn, O, G, O, rí, U, ní, ọgọ́rùn, O, G, O, rí, U, ní, ọgọ́rùn. Ṣé ó yé wa o? Ọgọ́rùn, ọgọ́rùn. So bó ṣe jẹ́ nìyẹn o. Then we'll now move on to 101. 101 as well is what you have to learn by yourself. Teachers does not teach everything. Students need to also prove to teachers too that they are studying advanced themselves. Olùkọ́ kò kí ń kọ́ ọmọléèwé ní gbogbo nǹkan. Olùkọ́ ní láti fi yé akẹ́kọ̀ọ́, ó ní láti fi yé olùkọ́ náà ní pé òun náà ń gbìyànjú láti máa tẹ̀síwájú nínú ẹ̀kọ́ tí olùkọ́ ti kọ́ akẹ́kọ̀ọ́. Ṣé ó yé wa bẹ́ẹ̀ sì? So gbogbo nǹkan kọ́ la máa kọ́ ní iléèwé. Ilé náà ó pẹ̀lú ẹ̀. Àwọn ìyá wa, àwọn bàbá wa, àwọn ẹ̀gbọ́n wa, àwọn àbúrò bàbá wa, àbúrò ẹ̀gbọ́n wa, ẹ̀gbọ́n gbogbo ẹ̀, wọ́n ní iṣẹ́ takuntakun láti ṣe, láti kọ́ wa ní gbogbo nǹkan tí a lè kọ́ nílé ìwé. So ẹ ti gbọ́ bẹ́ẹ̀, everyone, our brothers, sisters, aunts, uncles, friends, parents, they have a lot to do in teaching us further and to learn a lot about knowledge, understanding, and wisdom. So this is where I will stop. This is where I will stop about 1, 2, 3. Now you have to help yourself.
If you need me, please leave your message in the comment section and I will attend to it and we'll help each other. So please, it's very important. We learn so hard so that we can help ourselves. We are not just teaching here, but we are passing on, natural, organic legacy concerning Yoruba language for the indigenous one who believes that it's always good to find your identity. So, bí ó ṣe jẹ́ nìyẹn o, àwa kan máa kẹ́kọ̀ọ́, àwa kan máa kọ́ èèyàn níbí báyìí, àwa ń ṣe kí ni o, à ń fi ẹ̀kọ́ tó yè koro, ẹ̀kọ́ ọjọ́ iwájú, ẹ̀kọ́ tó máa jẹ́ ìlànà fún àwọn ọmọ wa, tó máa jẹ́ nǹkan tí àmì ìdánilójú níbi tí wọ́n ti ń bọ̀, torí nǹkan tí Ọlọ́run ṣe dá wọn sáyé, òun làwa ń ṣe ń bí. So, ẹ jọ̀wọ́, mo rọ̀ yín, mo gbà yín, ẹ ṣe nǹkan tí ó yẹ kí ẹ lè ṣe kí ó bá lè jẹ́ bí ó ṣe yẹ kó jẹ́. Olúwa wà pẹ̀lú wa o. Elédùà ní fi wálẹ̀ o. Ọlọ́run á bẹ̀rẹ̀ sí máa wà pẹ̀lú wa. Bàbá ṣe ń kọ́ ẹ̀kọ́ yìí, bẹ́ẹ̀ náà ni Ọlọ́run máa ṣe bẹ̀bẹ̀ nínú ayé tiwa. Á dára fún wa o. Kò ní rẹ̀ wá o. A sì máa gbórí sókè o lágbára ti Elédùà. Ó dàbọ̀ o. Ẹ ṣé o. Ó dàbọ̀ o. Bye. Thank you for watching. Please make sure you don't forget to like, share and subscribe. Thank you. Oh yes, and just in case you forgot your notebook and pen, please remember to bring it next time in our next lesson. Please tune in. Thank you. Bye.